ti jáde báyìí o ó ní òun ti bẹ Pasuma ó ti pẹ́ tóun ti bẹ Pasuma pẹ́yìn fáǹsì yìí náà ni ẹ̀jọ́ tó ń lẹ̀ ẹ̀yin náà lẹ́ ń fà síwájú lẹ́ ń fà sẹ́yìn ó lóun ti bẹ òun ti gbà pọ́ ga òun ni o òun dẹ̀ ti bẹ̀bẹ̀ bọ̀bẹ̀ ṣe wá ń fà síwájú tẹ̀ ń fà sẹ́yìn kò yé wa mọ́ báyìí o ó ní ẹjọ́ o bọ̀ kó báyìí ti sọ̀tà ìsọ ni ẹ ṣáà pọ̀ bá arọ àwọn ti fáànù Pasuma ni ọba arọ gan-an òun náà ò gbé. àbúrò rẹ̀ ló jẹ́ ọmọọṣẹ́ rẹ̀ ló jẹ́ ọ̀gá mi ni kápá mi wà ní ìlú ìlú ṣe oṣù kan sí èyí tẹ̀ wà láàrin wa ẹ má jẹ́ kó dájú.